gbogbo ẹ̀yin agbára tó máa ń jẹ́ ogún ìbígbà lọ́wọ́ ẹni lórúkọ Jésù ẹ ò ní rí tàwọn ọmọ mi jágbà lórúkọ Jésù ẹ ò ní rí tàwọn ọmọ mi jágbà lórúkọ Jésù ẹ ò ní rí tàwọn ọmọ mi jágbà lórúkọ Jésù má wò ó pé àwọn ọmọ yẹn kéré. Satan has been tormenting Esau from when he has been born. Ó ti mọ̀ yí pé òun máa torment ẹ̀ títí tó máa fi ta ẹ̀gbọ́n fún àbúrò ẹ̀. Hallelujah. So don't think that your children, they are still little, they are still small. Pray for them now. Orúkọ Jésù, gbogbo agbára tó máa ń sọ ẹ̀gbọ́n di àbúrò ní orúkọ Jésù lórí àwọn ọmọ mi. Olúwa tẹrí agbára bẹ́ẹ̀ bá. Olúwa tẹrí agbára bẹ́ẹ̀ bá. Olúwa tẹrí agbára bẹ́ẹ̀ bá. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin agbára aṣọ ẹ̀gbọ́n di àbúrò. Olúwa tẹrí wọn bá. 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 Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin agbára tó máa ń gba ẹ̀gbọ́n lọ́wọ́ ẹ̀gbọ́n tó máa ń gbé fún àbúrò. Olúwa tẹrí wọn bá. Every power that want to snatch my children's birthright, Lord, come against them in the name of Jesus Christ. Olúwa, in the name of Jesus, Lord, I pray today, every power that want to snatch away my children's birthright, Lord, I pray today that you will arise against them in the name of Jesus Christ. Gbogbo agbára tó fẹ́ gba ogún ìbí lọ́wọ́ àwọn ọmọ mi, Olúwa kọlù agbára bẹ́ẹ̀. Jésù, Olúwa wa, ẹ rí i pé ìyá Jákọ́bù àti Sọ́ọ̀lù bóyá ó ń sùn tó gbàgbé pé tí ènìyàn bá bí ọmọ, èèyàn á tún máa fi àdúrà, á tún máa fi tẹ nídìí fún àwọn ọmọ yẹn. Torí pé Sátánì ò kọ̀ láti bà ti ẹnikẹ́ni jẹ́, kò wojú ẹnikẹ́ni, kò mọlé ẹni tí wọn kì í yà. Ṣùgbọ́n lónìí èmi àti rẹ a fẹ́ gba àdúrà fún àwọn ọmọ wa. Olúwa, lórúkọ Jésù, ògo àwọn ọmọ mi ò gbọdọ̀ jábọ́. Lórúkọ Jésù, ògo Ísọ̀ jábọ́ lọ́wọ́ rẹ̀ ni. Lójijì ògo yẹn jábọ́ nítorí ohun tí ò tó nǹkan kan. Orúkọ Jésù, ògo àmúwáyé àwọn ọmọ mi ò gbọdọ̀ sọnù mọ́ wọn lọ́wọ́. Orúkọ Jésù, ògo àmúwáyé àwọn ọmọ mi ò gbọdọ̀ jábọ́ mọ́ wọn lọ́wọ́. Lórúkọ Jésù, ògo àmúwáyé wọn ò gbọdọ̀ sọnù. Ògo àmúwáyé wọn ò gbọdọ̀ sọnù. Ògo àmúwáyé wọn ò gbọdọ̀ sọnù. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín, tí ògo àmúwáyé ènìyàn bá ti sọnù, kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe le, kò sí bó ṣe lè sá eré tó, kò lè bá mọ́. Kò sí bó ṣe lè fà á tó, kò lè rí mú mọ́. Wàá sọ fún Ọlọ́run, ògo àmúwáyé àwọn ọmọ mi ò gbọdọ̀ sọnù lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí. Lórúkọ Jésù, ògo àmúwáyé àwọn ọmọ mi ò gbọdọ̀ sọnù. Lórúkọ Jésù, Lord, I pray every power that want to make the first the last, it will not manifest over my children in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni wàá gbàdúrà yẹn. Gbogbo agbára tó fẹ́ sọ ẹ̀gbọ́n di àbúrò, orúkọ Jésù, Olúwa, ìṣẹ̀dá àwọn ọmọ mi kọ́, orí èmi gan kọ́. Lórúkọ Jésù, Olúwa bàjẹ́. Gbogbo agbára tó fẹ́ gba ògo àmúwáyé àwọn ọmọ mi sọnù, orúkọ Jésù, Olúwa kọlù. Olúwa bàjẹ́. Gbogbo agbára tó máa ń gba ògo lọ́wọ́ ọmọ, tó máa ń sọ ọmọdé aláìlógo, Olúwa nínú ayé àwọn ọmọ mi lónìí, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Ó yẹ gbàdúrà yẹn dáadáa. Gbogbo ẹ̀yin agbára tó máa ń gba ògo lọ́wọ́ ọmọ, tó máa ń sọ ọmọdé aláìlógo, orúkọ Jésù lónìí, Olúwa lòdì sí wọn nínú ayé àwọn ọmọ mi. Ìṣẹ̀dá àwọn ọmọ mi kọ́. Lórúkọ Jésù, ìṣẹ̀dá àwọn ọmọ mi kọ́. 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 Jésù Olúwa wa, wàá wá gbàdúrà yìí. Ẹni tí àwọn ọmọ mi, that my children will meet, that will take away their birthright. Lord, I pray today, in the name of Jesus, they will not meet. Ẹni tó mọ̀ mi máa mọ̀. Ẹni tó mọ̀ mi máa mọ̀, tó máa gba ogún ìbí lọ́wọ́ àwọn ọmọ mi. Olúwa má jẹ́ ń pàdé. Jésù má jẹ́ ń ríra wọn. Ẹni táwọn ọmọ mi tó máa mọ̀, bí ọ̀rẹ́, bí ará àdúgbò, bí onílé, bí àlejò, bí ará ilé, lórúkọ Jésù, táwọn ọmọ mi máa kò, tó máa fojú kojú, tó máa ríra wọn, tó máa ní nǹkan dàpọ̀, tó máa gba ògo mọ́ ọmọ mi lọ́wọ́. Olúwa má jẹ́ ń ríra wọn. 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 Lórúkọ Jésù, Olúwa má jẹ́ ń ríra wọn. Gbogbo àwọn ọ̀rẹ́, gbogbo àwọn ojúlùmọ̀, gbogbo ẹgbẹ́, gbogbo onílé, gbogbo àlejò táwọn ọmọ mi máa bá pàdé, táwọn ọmọ mi máa rí, tó máa
máa gba ògo lọ́wọ́ àwọn ọmọ mi lórúkọ Jésù. Olúwa má jọ ń pàdé, Olúwa má jọ ń ríra wọn, Olúwa má jọ ń bára pàdé, Olúwa má jọ ń bára wọn pàdé, Olúwa má jọ ń ríra wọn lórúkọ Jésù. Ṣé mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ pé o ò gbọ́dọ̀ rí wọn, o ò gbọ́dọ̀ bá wọn pàdé, o ò gbọ́dọ̀ ní nǹkan kan dàpọ̀ pẹ̀lú wọn. Tó o bá ti lè ní nǹkan dàpọ̀ pẹ̀lú wọn báyìí, ògo rẹ ti lọ nìyẹn. Olúwa, gbogbo ẹnikẹ́ni ni ènìyàn kẹ́nìyàn táwọn ọmọ mi máa mọ̀ tó jẹ́ pé ó máa gba ògo lọ sọnù lọ́wọ́ wọn, orúkọ Jésù má jọ ń ríra. In the name of Jesus Christ, the person that my children will meet, that will take away their glory, Lord, I pray, don't let them meet. In the name of Jesus Christ, they will not come across each other. In the name of Jesus Christ, they will not come across each other. I don't care who the person is. Lórúkọ Jésù, whosoever that my children will meet, that will take away their glory. In the name of Jesus Christ, my children will not meet them. They will not come across each other. In the name of Jesus Christ. Ẹnikẹ́ni ọkùnrin ni, obìnrin ni, onílé ni, àlejò ni, nínú ilé ni, lókè odi ni, táwọn ọmọ mi máa bá pàdé, táwọn ọmọ mi máa kò, tó máa jọ ríra wọn, tó máa gba ògo mọ́ àwọn ọmọ mi lọ́wọ́, wọn ò ní ríra wọn, wọn ò ní bára pàdé, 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 wọn ò ní bára pàdé. Jésù Olúwa wa. Ṣé rí pé àwọn kan wà tó jẹ́ pé o ò gbọ́dọ̀ bá ṣe, àwọn kan wà tó jẹ́ pé o ò gbọ́dọ̀ bá rìn, àwọn kan wà tó jẹ́ pé wọn kì í fojú rí ògo ènìyàn, wọn kì í fi ojú rí ògo ẹ̀dá. Ṣé rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nǹkan kan ṣẹlẹ̀ sí èèyàn mi, sẹ́ni tí mo mọ̀ dáadáa. Ṣé rí ẹni yẹn ó ní ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ níbì kan tẹ́lẹ̀. Ìgbà tó yá wọ́n wá wò pé ó dáa kéèyàn máa ṣiṣẹ́ ọwọ́. Ṣó yẹ yín bẹ́ẹ̀ yẹn wọ́n ń ṣiṣẹ́ o, wọ́n wá wò pé ó dáa kéèyàn máa ṣiṣẹ́ ọwọ́. Àwọn méjèèjì ló wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọwọ́. So ìkan wá lọ gba ṣọ́ọ̀bù tó wá gbà yẹn ó tóbi díẹ̀ jùlọ tó jẹ́ pé owó ẹ̀ pọ̀ díẹ̀, kò lè dá san owó yẹn. Ó wá pe ọ̀rẹ́ ẹ̀ pé kọ́rẹ́ òun máa bọ̀ kó jẹ́ kó máa pín owó ṣọ́ọ̀bù yẹn sí méjì, kán jọ máa lo ṣọ́ọ̀bù yẹn. Wọ́n wá jọ ń lo ṣọ́ọ̀bù yẹn. Ṣé wá rí ẹni tí ó gba ṣọ́ọ̀bù gangan, ó wá dàbí pé iṣẹ́ tiẹ̀ ó slow díẹ̀. Ẹni tó wá pè wá, ìyẹn wá ń rí iṣẹ́ gbà. Bó ṣe wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn pé òun ò lè gba o, kò lè máa kó àwọn èèyàn wá bí. Iye àwọn tó bá ti wá ra nǹkan lọ́wọ́ ẹ̀, iye àwọn yẹn ló máa san owó lórí wọn lẹ́yìn ìgbà tó ti san owó ṣọ́ọ̀bù fún, tó ti jọ dá owó ṣọ́ọ̀bù sí méjì. Àwọn tí kì í fojú rí ògo ẹ̀dá, àwọn nìyẹn. Wọn kì í fojú rí ògo ẹ̀dá, inú wọn kì í dùn sí ohun rere, inú wọn kì í dùn sí ògo ènìyàn, torí pé wọ́n ti rí pé ògo ẹni yìí ó ti gbé pẹ́ẹ́lí ju ògo tiwọn lọ. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, ènìyàn kénìyàn, ọkùnrin ni obìnrin ni, onílé ni tàbí àlejò, tó lóun ò ní fojú rí ògo àwọn ọmọ mi, Olúwa fọ́ lójú, Olúwa fọ́ lójú, wàá fọ́ lójú ẹ̀mí, wàá fọ́ lójú ìta, Olúwa fọ́ ojú ẹ̀, Olúwa fọ́ ojú ẹ̀, Olúwa fọ́ ojú ẹ̀, Olúwa fọ́ ojú ẹ̀. Gbogbo ẹni tó lóun ò fẹ́ fojú rí ògo àwọn ọmọ mi, Olúwa fọ́ lójú, káwọn ọmọ mi lè rí ògo wọn lò. Olúwa fọ́ lójú, Olúwa fọ́ lójú iná, Olúwa fọ́ lójú òde, Olúwa fọ́ lójú iná, Olúwa fọ́ lójú òde, Olúwa fọ́ lójú iná, Olúwa fọ́ lójú òde. Gbogbo ẹni tó lóun ò ní fojú rí ògo àwọn ọmọ mi, pé àyàfi kó òun fojú ba ògo àwọn ọmọ mi jẹ́, Olúwa fọ́ lójú ìta, Olúwa fọ́ lójú iná, Olúwa fọ́ lójú òde, Olúwa fọ́ lójú iná, Olúwa fọ́ lójú òde, Olúwa fọ́ lójú iná, Olúwa fọ́ ojú wọn, Olúwa fọ́ ojú wọn, Olúwa fọ́ ojú wọn, Olúwa fọ́ ojú wọn. Gbogbo àwọn tí kì í fojú rí ògo ènìyàn, Olúwa fọ́ wọn lójú, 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 Olúwa fọ́ wọn lójú lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ kì í fojú rí ògo ẹ̀dá, ó yá fọ́ wọn lójú, Jésù fọ́ wọn lójú. Bó ti ń fọ́ ti iná, Olúwa fọ́ ti òde, Olúwa fọ́ ti òde wọn, Olúwa fọ́ ti inú wọn, Olúwa fọ́ ti òde wọn, Olúwa fọ́ ojú inú wọn, Olúwa fọ́ ojú òde wọn. Gbogbo ẹni tó lóun ò ní fojú rí ògo àwọn ọmọ mi, Olúwa fọ́ lójú, Olúwa fọ́ lójú, Olúwa fọ́ lójú, Olúwa fọ́ lójú. Gbogbo ẹni tó sọ pé ògo àwọn ọmọ mi gbọ́dọ̀ wọ òkùnkùn níṣẹ́, orúkọ Jésù, Olúwa sọ ẹni bẹ́ẹ̀ sókùnkùn ayérayé, Olúwa sọ sínú òkùnkùn, Olúwa gba ojú lọ́wọ́ ẹ̀, Olúwa gba ojú inú ẹ̀, Olúwa gba ojú òde ẹ̀, Olúwa gba ojú inú ẹ̀, Olúwa gba ojú òde ẹ̀, Olúwa gba ojú inú ẹ̀, Olúwa gba ojú òde ẹ̀ lórúkọ Jésù.
Daddy, blindfold everyone, every envy eye over my children's glory in the name of Jesus Christ. Every envy eye over my children's glory, Daddy, blindfold them in the name of Jesus. Blindfold them in the name of Jesus. Blindfold them in the name of Jesus. Olúwa fọ́ wọn lójú lórúkọ Jésù. Fọ́ wọn lójú inú, fọ́ wọn lójú òde. Jésù Olúwa wa. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, àwọn ènìyàn kan wà tó jẹ́ pé wọ́n súnmọ́ ẹ bí iṣan ọrùn báyìí. Kò rí kò sùn ló jẹ́ sí wọn. O lè ṣe tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ, àwọn ni wàá kọ́kọ́ pè. Ṣùgbọ́n o mọ̀ pé àwọn gangan ló ṣe é. Ṣé orí àwọn yẹn wọ́n ti dúró dè ẹ́ pé ọmọ lágbájá ṣe bí ọ̀rẹ́ lèmi pẹ̀lú ẹ̀. Ọmọ ẹ ò lè ṣoríire jọmọ mi lọ. Wàá wá sọ fún Ọlọ́run Olúwa, gbogbo ẹni tó ní kó ògo àwọn ọmọ mi ó ṣòfò dànù, tó súnmọ́ mi bí tó tún mọ̀ mí, tó ní àfi kí ògo àwọn ọmọ mi kó rẹ̀ dànù. Olúwa bá mi rẹ̀ dànù. Olúwa rẹ̀ ẹni náà dànù. Fi ṣe àtẹ̀gùn débi iṣẹ́ rere àwọn ọmọ mi. Olúwa fi ṣàtẹ̀gùn débi iṣẹ́ rere àwọn ọmọ mi. Olúwa fi ṣàtẹ̀gùn débi iṣẹ́ rere àwọn ọmọ mi. Lórúkọ Jésù, gbogbo ẹni tó súnmọ́ mi, gbogbo ẹni tó súnmọ́ mi tó ń ṣe mí ṣùgbọ́n tí mi ò mọ̀, gbogbo ẹni tí mo mọ̀ tí mo mọ̀ bó tiẹ̀ pé inú rẹ̀ ò dùn sí ògo àwọn ọmọ mi. Orúkọ Jésù, Olúwa rẹ̀ wọ́n dànù. Olúwa fi wọ́n ṣàtẹ̀gùn débi iṣẹ́ rere fáwọn ọmọ mi. Lórúkọ Jésù, Olúwa fi wọ́n ṣàtẹ̀gùn débi iṣẹ́ rere fáwọn ọmọ mi. Gbogbo ẹni pátápátá tó súnmọ́ mi bí ìṣọ̀rùn, gbogbo ẹni ṣe wọléwọ̀de sí mi ṣùgbọ́n tí inú wọn ò dùn sí ògo àwọn ọmọ mi. Orúkọ Jésù, Olúwa bá mi rẹ̀ wọ́n dànù. Oh Daddy, make them a stepping stone for my children's glory in the name of Jesus Christ. Olúwa sọ wọ́n di àtẹ̀gùn fáwọn ọmọ mi débi ìṣerere wọn. Olúwa sọ wọ́n di àtẹ̀gùn fáwọn ọmọ mi débi ìṣerere wọn. Olúwa sọ wọ́n di àtẹ̀gùn débi ìṣerere fún àwọn ọmọ mi lórúkọ Jésù. Olúwa sọ wọ́n di àtẹ̀gùn débi ìṣerere fún àwọn ọmọ mi lórúkọ Jésù. Gbogbo ẹni tí ògo àwọn ọmọ mi wù, gbogbo ẹni tí ògo àwọn ọmọ mi wù, gbogbo ẹni tí ògo àwọn ọmọ mi wù, tó ní tipátipá lòun á fi gba ògo àwọn ọmọ mi, tó ní tipátipá lòun á fi rẹ ògo àwọn ọmọ mi sílẹ̀. Orúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀, orúkọ Jésù, Olúwa sọ di àtẹ̀gùn fáwọn ọmọ mi débi ìṣerere. Olúwa sọ di àtẹ̀gùn fáwọn ọmọ mi débi ìṣerere. Olúwa sọ di àtẹ̀gùn fáwọn ọmọ mi débi ìṣerere. Jésù Olúwa wa. Ó kù àdúrà méjì tí wàá gbà. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹnikẹ́ni, gbogbo ọkùnrin, gbogbo obìnrin, gbogbo onílé, gbogbo àlejò tó ń sá kiri, tó ń rìnrìn ibi nítorí àwọn ọmọ mi kí tiwọn lè bàjẹ́. Orúkọ Jésù lónìí, Olúwa bà tẹni náà jẹ́ kanlẹ̀. Gbogbo ẹni tó ń sáré kiri ipe kí tàwọn ọmọ mi lè bàjẹ́, gbogbo ẹni tó ń sáré kiri pé àyàfi kí tàwọn ọmọ mi ó bàjẹ́ níṣojú òun. Orúkọ Jésù, Olúwa fi kú láíláí pa. Olúwa pàdánù káwọn ọmọ mi lè ṣe rere. Olúwa pàdánù káwọn ọmọ mi lè ṣe rere. Gbogbo ẹni tó ní ohun tó bá gbà lòun máa fi fún, pé àyàfi kí ògo àwọn ọmọ mi ó sọnù mọ́ wọn lọ́wọ́. Olúwa, irú ẹni bẹ́ẹ̀, Olúwa pa tògótògó, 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 Olúwa pa tògótògó. Gbogbo ẹni tó ní ohun tó bá gbà ló máa fi fún. Orúkọ Jésù, bá mi pa tògótògó. Gbogbo ẹni tó ní pé ohun tó bá máa gbà ló máa fi fún láti bà tàwọn ọmọ mi jẹ́, láti rẹ́yìn àwọn ọmọ mi. Olúwa pa ẹni bẹ́ẹ̀ tògótògó. Olúwa pa tògótògó, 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 Olúwa pa tògótògó. Gbogbo ẹni tó ní ohun tó bá gbà ló máa fi fún. Orúkọ Jésù, bá mi pa tògótògó. Gbogbo ẹni tó ní pé ohun tó bá máa gbà ló máa fi fún láti bà tàwọn ọmọ mi jẹ́, láti rẹ́yìn àwọn ọmọ mi. Olúwa pa ẹni bẹ́ẹ̀ tògótògó. Olúwa pa tògótògó, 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 Olúwa pa tògótògó. Gbogbo ẹni tó ní ohun tó bá máa gbà lòun máa fi fún. Lórúkọ Jésù, láti rẹ ògo àwọn ọmọ mi sílẹ̀, láti gba ògo àwọn ọmọ mi lọ́wọ́ wọn, láti bà tàwọn ọmọ mi jẹ́. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀, Olúwa pa tògótògó sẹ́. Orúkọ Jésù, káwọn ọmọ mi bá lè rí ògo wọn lò, kán bá lè ráyé gbé. Olúwa pa ẹni bẹ́ẹ̀ tògótògó. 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 Jésù Olúwa wa.
wàá wá sọ fún Ọlọ́run àdúrà tó kẹ́yìn rèé. Ògo tí Sátánì ti gbàdànù lọ́wọ́ àwọn ọmọ mi, Olúwa dá a padà ní ìlọ́po ìlọ́po, Olúwa dá a padà. Àwọn ògo tó ti sọnù mọ́ àwọn ọmọ mi lọ́wọ́, Olúwa dá a padà. Àwọn ògo tó ti bọ́ sọnù mọ́ àwọn ọmọ mi lọ́wọ́, Olúwa dá a padà. A kì í mọ̀, ó mọ̀ o lè rò pé àwọn ọmọ yẹn kéré, ó mọ ògo, ó mẹni tó ń jókòó tì nínú kíláàsì, bóyá ẹni yẹn ti fara gbá ògo lẹ́gbẹ̀ẹ́ wọn tó ti gba ògo lọ. Olúwa, gbogbo ògo tó ti sọnù mọ́ àwọn ọmọ mi lọ́wọ́, orúkọ Jésù dá padà ní ìlọ́po. Gbogbo ògo tó lè ṣe àwọn ọmọ mi ní ire tí ayé ti gbà sọnù, orúkọ Jésù lọ́nà kọ̀nà, Olúwa bá mi dá padà ní ìlọ́po ìlọ́po. Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà. Ibi tí àwọn ọmọ mi ti sọ ògo àmúwáyé nù, Olúwa bá mi dá padà ní ìlọ́po ìlọ́po. Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà. Olúwa, wherever my children has lost any of their birthright, Daddy, I pray today in force. Lord, I pray, oh God, that you will restore them back in the name of Jesus, God. Lord, you will restore them back in the name of Jesus. Daddy, restore them back in the name of Jesus, God. Wherever that my children has lost any of their birthright, Daddy, restore them back in force in the name of Jesus, God. Gbogbo ibi tí àwọn ọmọ mi ti sọ àyànmọ́ ògo nù, Olúwa bá mi dá padà ní ìlọ́po ìlọ́po. Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà. Daddy, restore my children glory in the name of Jesus Christ. Wherever they have lost any of their birthright, any of their glory, Daddy, restore them. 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 Jésù Olúwa wa. Ọlọ́run ìṣẹ̀dá gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A yìn ọ́ nítorí pé ìwọ Ọlọ́run ti gbọ́ àdúrà wa lónìí. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ayérayé a gbé ọ̀gá, orúkọ Jésù gba ìyìn wa. Ọlọ́run, mo wá gbàdúrà lónìí fún gbogbo ẹ̀dá tó wò mí, gbogbo ẹni tó gbọ́ mi àti gbogbo àwọn tí yóò máa gbọ́ mi, tí yóò máa wò mí lọ. Orúkọ Jésù, àyànmọ́ ògo àwọn ọmọ wa lórúkọ Jésù kò ní bọ́ sọnù mọ́ wọn lọ́wọ́. Orúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni, ènìyàn, ọkùnrin, obìnrin, onílé, àlejò tó ní kí ògo ọmọ èmi àti ìrẹ́ ó sọnù mọ́ wọn lọ́wọ́, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù kò ní rí ògo lò láyé. Orúkọ Jésù, mo gbàdúrà fún ọ lónìí, gbogbo ẹni tó ti ń fi ògo ọmọ èmi rẹ tó ti fi ń ṣe pàṣípàrọ̀, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lónìí lórúkọ Jésù, ọ̀run gba ògo àwọn ọmọ wa lọ́wọ́ wọn. Ó fi irú ẹni bẹ́ẹ̀, ó fi ṣe ètùtù ìdìde àwọn ọmọ wa. Ó yá gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo ẹnikẹ́ni tó ní pé ohun tó bá máa gbà ló máa fi fún láti ba ayé ọmọ èmi àti ìrẹ́ jẹ́, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù lónìí, ìbínú Olódùmarè ó yá kó ru sí ẹni bẹ́ẹ̀. Ó yá gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo ibikíbi tí àwọn ọmọ wa máa tẹ̀, gbogbo ibi tó máa dé láyé, gbogbo ẹ̀ tó bá lóun máa gba ògo lọ́wọ́ wọn, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ Olúwa kó fi sí ìhámọ́. Orúkọ Jésù, ògo àmúwáyé àwọn ọmọ wa, gbogbo ẹni tó bá lóun máa gbà á lọ́wọ́ wọn, òun máa gbé sí kọ̀rọ̀ kán má bàa rí ògo lò, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ àrà Olódùmarè jẹ́ ó san pa á. Ó yá ẹgbẹ́ àṣẹ Olódùmarè. Gbogbo ògo tí Sátánì ti gbà lọ́wọ́ àwọn ọmọ wa lónìí yìí, orúkọ Jésù, ọ̀run dá a padà. Orúkọ Jésù, láti òní lọ, Bíbélì sọ pé dìde kó tan ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ. Gbogbo ẹ̀yin ọmọ lórúkọ Jésù tí àwọn òbí yín gbọ́ àdúrà yìí, tàbí tí ẹ̀yin fúnra ara yín fetí gbọ́, tàbí tí ẹ̀ ń gbọ́ ohùn mi, tàbí tí ẹ̀ ń wo àwòrán mi, lórúkọ Jésù, gbogbo ògo yín tí ayé ti gbà lónìí lórúkọ Jésù, ọ̀run dá a padà. Ó yá lónìí, ẹ dìde kẹ́ ẹ lọ tan ìmọ́lẹ̀. Lórúkọ Jésù, ògo Olúwa bẹ̀rẹ̀ sí ní yọ lára yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Orúkọ Jésù yóò dára fún wa o. Àdúrà ò ní ṣe tiwa tì. Ọ̀run á gbọ́ igbe wa lórí àwọn ọmọ yẹn o. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù agbára wa. Àmín. God bless you all for joining me. I love you always. Please make sure you share it and send it to your family. God bless you. Amen.